Alájọkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, ọmọ Wùnmí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè, kórí inú rẹ̀ má bà tòde jẹ́, kíwọ ó sì mọ́ ṣàkóbàtà o. Alájọkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Mo rẹ́ni kejì o, ọmọ Wùnmí gbé alẹ́ òdìdè, Alájọkẹ́ ṣó ń bẹ nílé ní àbòdè, Rọ̀ṣídánù lé ló bá wà ní owó òde, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀kọ̀ọ̀kan lé, ìyẹ̀wù ló bá wò bá dákun kó wọ̀ dẹ̀dẹ̀, òní gangan ní sọjọ́ bí rẹ ni, Arẹwà lóbìnrin mi àpọ́nbẹ́pọ̀ rẹ mọ́ dákọ̀jọ̀kọ̀jọ̀ òní ní sọjọ́ bí rẹ gangan, àìsè ìsàmọ́dún ọdún re, àìsè ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe, ọdún àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́n ba. Alájọkẹ́ o, mo rẹ́ni kejì ọmọ Wùnmí tí ń sọjọ́ bí lónìí, Rọ̀ṣídà wàá gbọ́ bí olúgbogbo tí ń gbó, wàá gbọ́ bí olúgbogbo tí rí gbó láyé, òní ó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ìláyé Elédùmarè wá níjó òkanjú kú. Mo rẹ́ni kejì Alájọkẹ́ tèmi nìkan, ó ṣe tọdún ọdún èyí tán, òun ni ó ṣe tẹ̀mí sí lọ́lọ́run ọba, eléyìí ò níjà ṣe mọ́ fún ọ nílé ayé. Ọmọ Wùnmí o, ṣé ń wá gbéra kí n mọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni, ọmọ Abẹ́òkúta, ọmọ orò tí ń dún yùmùyùmù, ọmọ orò lọ́ta ni, ọmọ Olúgbójọ bí, ẹ̀yin lọ́mọ orò tí ń pagi, ọmọ orò tí ń pọ̀pẹ̀, ọmọ orò tí ń pa gbàgùdà ni wọ́n torí kí bàbá tẹ̀yìn, kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Wùnmí o, wọ́n gòkè àràfá ní Mẹ́kà, ẹ̀yin ń gòlúmọ́, wọ́n mọ̀ mí sẹ́misẹ́mi ní Mẹ́kà, ẹ̀yin mo dògúnlẹ̀ gbà láké, ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n torí kí àwọn bàbá tẹ̀yìn, ọmọ òkásọ sílẹ̀ kẹrù ó mọ̀ ń bọ́ lọ́sẹ̀, mo pé èèyàn wá ní nílé bàbá kó mọ̀ lè nílé màmá, ọmọ ọ̀dàgì tí ń sọjọ́ bí lónìí o. Rọ̀ṣídà Àjọkẹ́ mọ́ wá gbórí kí àwọn màmá tó bí ọlọ́mọ. Mo rẹ́ni kejì ọmọ Wùnmí, mo pé ìwọ lọmọ onígbẹ̀sà máa lé, ọmọ abẹ́gún jẹ má bàrọ̀ òun, ọmọ bá rígun a gbọ́dọ̀ ṣẹbọ, ọmọ bá rí àkàlàmàgbò a gbọ́dọ̀ sọ̀rọ̀, ọmọ bá rí wọlé wọ̀de wọn gbọ́dọ̀ ṣe wọ́pa, ọmọ mo dáhùn gbé mo rí bù rẹ sùn, èmi dá tí kọ̀ọ̀kan mi ò rí bù lọ́wẹ̀, ọjọ́ táwọn bàbá yín dọ́jọ́ òní kan lé ọjọ́ wọn dojú ogun níní lọ, ǹjẹ́ ta ló fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ, ẹ mọ̀ pé ogun ló ní kú òò ló ní jẹ ni. Rọ̀ṣídà Àjọkẹ́ eégún bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, nílé bàbá ẹ fi ń Wùnmí, gẹ̀lẹ́dẹ́ ń bẹ níbẹ̀ òjàre, nílé bàbá yín fi ń Wùnmí, òò dún yùmùyùmù ó ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, nílé bàbá ẹ fi ń Wùnmí. Àjọkẹ́ o, ọmọ rẹ́ni kejì ọmọ Wùnmí, àṣẹ ìsàmọ́dún ọdún dùnú ló mọ̀ ṣe, wàá gbọ́ bí olúgbogbo tí ń gbó, ìwà gbọ́ bí olúgbogbo tí rí gbó láyé, òní wọ́n ń gbé sọnù bí ó ṣe bí ọmọ oníkúmọ́ lọ́wọ́, ọkọ̀ oníkúmọ́ lórí, n ò wá ní wọ́n sì ní ìgbà àkọ́kọ́ nílé ayé, ó mọ̀ ṣe lógúnlógún ó sì mọ̀ ṣe lọ́gbọ̀n ní nílé ayé, òkú ọdún ó sì kó àṣeyẹ.